ọmọ kóòtù òjíire abẹ́ ti sùn oorun ẹ̀wẹ̀ bí àkókò ikọ́ mẹ́wàá máa ṣẹlẹ̀ nílẹ̀ yorùbá o débi pé àti ajínigbé fi ṣòwò àtàjínigbé fi gba ransom gbogbo wọn ti wá jọba nílẹ̀ yorùbá. Ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ ohun tó tún ṣẹlẹ̀ nílẹ̀ wa o, nílẹ̀ yorùbá ni o, nílùú abẹ́òkúta ìpínlẹ̀ ògùn níbi tí wọ́n ti jí ọmọ gbé. tó akíyí sórí ìkànnì wa o, Ileodua ilẹ̀ abínibí wa ọmọ yorùbá. Àwọn ajínigbé tún ti ń lo ọ̀nà mìíràn wọ́n ti ń lo ọ̀nà mìíràn láti máa tún fi jí àwọn ènìyàn gbé. Ṣé mọ̀ pé nísìnyí wọn ò jí àgbàlagbà gbé mọ́, àwọn ọmọ wẹ́wẹ́ dẹ̀ ló ń jí gbé sìn. pábánbárí bẹ̀ wọn wá lọ ilé ìwé nìkan, wọ́n ti ń wọ ojúlé sójúlé. Ànádà ọ̀nà mìíràn rèé o. Ẹ wo ẹgbọ́n tó tún ṣẹlẹ̀ báyìí nísìnyí àwọn agbésùmọ̀mí wọ́n ti wá lákọlábo lóbìnrin lọ́kùnrin lọ́ ṣe ń wọ́ sí tí wọ́n dẹ̀ ń disguise tó ń ráyè wọnú ilẹ̀ yorùbá fi pitú yúnmúyúnmú. Gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, a gbọ́ pé àbúrò ọkọ òun ló mú girlfriend, kò tẹ́ ṣe ìyàwó àfẹ́sọ́nà o, girlfriend ọ̀rẹ́bìnrin rẹ̀ wá sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀. Nílé tí ó mú girlfriend yìí wá ṣàdédé ni o, la gbọ́ pé girlfriend bá ní ìyàwó ẹ̀gbọ́n tó bá ń bẹ̀ wọ́n ní kò ṣẹ̀ṣẹ̀ máa gbé ọmọ náà jáde. Girlfriend yìí náà ló bá ní ẹ dákun ẹ jẹ́ ń gbé ọmọ ṣeré jáde. Lọ́ba gbà láàyè o. Láti bí ọjọ́ mẹ́rin sísìn wọn ò rí girlfriend, bẹ́ẹ̀ wọn ò tún rí ọmọ tó gbé dání náà. Látàrí pé ọ̀rẹ́bìnrin girlfriend náà sọ pé mo fẹ́ ra nǹkan níbi iwájú ìta ni o. Bó ṣe di tí ọmọ pòórá nìyẹn àti girlfriend àti ọmọ. Gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ni pé ṣé ẹ rí girlfriend àtàbúrò ọkọ yìí hòtẹ́ẹ̀lì, ilé ìgbafẹ́, ilé ìtura ni wọ́n ti jọ pàdé ara wọn. Bẹ́ẹ̀ wọ́n dẹ̀ ní pípàdé tó pàdé ò tí ju ọ̀sẹ̀ méjì lọ ló ti di ohun tó ń gbé wálé àbá. Bẹ́ẹ̀ nílùú abẹ́òkúta yìí ó ti di irúfẹ́ ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ lẹ́ẹ̀mejì nílùú abẹ́òkúta. Eléyìí tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ọmọ tí ò ju ọmọ oṣù mẹ́rin, ó ṣẹ̀ṣẹ̀ ń lọ póṣù mẹ́rin ni o, ni girlfriend gbé ọmọ sá lọ. Arábìnrin ìyá ọmọ náà tórúkọ rẹ̀ jẹ́ Latifa Akíntúndé. Bẹ́ẹ̀ nígbà tí àbúrò ọkọ máa gbé arábìnrin àjèjì yìí wá, ó ti dọ́nu fún wọn pé òun mọ̀ dáadáa, òun mọ̀ délédélé, kò lè lọ ibì kankan, òun mọ ẹbí ẹ̀. Nígbà tó dẹ̀ tó bá gbọ́mọ sá lọ, ó sọ fún ìyàwó ẹ̀gbọ́n pé ìyẹn girlfriend ó ní òun fẹ́ ràn án lọ́wọ́ kó jẹ́ kó òun pọnmọ náà, òun fẹ́ sáré ra ẹran nínú kárà. Ká tó di wí ká tó fọ̀, ó di tí ọmọ pòórá o. Bẹ́ẹ̀ wọ́n dẹ̀ ní gbogbo ọ̀sẹ̀ méjì tó lò nílé yẹn ni ó ti máa ń fi àǹfààní yẹn pọnmọ. Àbí nígbà tí ò ṣẹ̀ṣẹ̀ máa pọ̀n, yálà ó fẹ́ lọ ṣe nǹkan kékeré ni àbó fẹ́ lọ ṣe nǹkan mìíràn, á pọn ọmọ lọ. Ṣùgbọ́n kọ́lọ́hun kó máa ṣọ́ wa lọ́wọ́ ẹni tá a ṣọ́ tó ń ṣọ́ wa ni. Ìṣẹ̀lẹ̀ ní ìlú abẹ́òkúta, ìyẹn ní ìjàyè tuntun. Bẹ́ẹ̀ ìyá ọlọ́mọ dẹ̀kẹ̀rẹ̀ ẹ mọ̀ wò pé ṣé kò lọ sí ilé iṣẹ́ àwọn ọlọ́pàá ni. Arábìnrin náà gbìyànjú, ó lọ sí ọ̀dọ̀ àwọn agbófinró láti lọ fẹjọ́ sùn. Bẹ́ẹ̀ àwọn agbófinró máa ṣojúṣe wọn bí iṣẹ́ o. Wọ́n bá gbé àbúrò ọkọ wọn tì í mọ́lé. Ṣùgbọ́n àsẹ̀yìnbọ̀ àbúrò ọkọ ò lọ ọjọ́ mélòó kan o, wọ́n ti fi àbúrò ọkọ sílẹ̀. Gẹ́gẹ́ bí tóbìnrin náà sọ, ó ní lẹ́yìn tí àbúrò ọkọ òun ti ojú òun ka 200,000 fún àwọn agbófinró ni wọ́n bá filẹ̀. Pábánbárí ibẹ̀ wọ́n ò filẹ̀ lásán o, wọ́n tún wá àbúrò ọkọ lọ ilé wọn, kò lọ sí ilé ẹ̀gbọ́n ẹ̀ mọ́, ilé ìyá wọn ni àwọn agbófinró wà lọ. Wọ́n wá ní kán ṣe lóòkú òru pé kí àwọn èèyàn gbọ́dọ̀ gbọ́ pé wọ́n ti fi sílẹ̀. Èyí ló wá mú kárábìnrin tó jí ọmọ rẹ̀ gbé
kó pariwo síta pé gbogbo ọmọ Nàìjíríà ọmọ Yorùbá ẹ gbà wá o, ṣe rí i pé mẹ́wàá tún ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá báyìí, àfi kí Elédùmarè kó máa ṣọ́ wa ni o. ẹ tún jẹ́ ń gbé yín débẹ̀, Olúìwò sọ̀rọ̀sọ̀rọ̀ tó ṣe bóun mọ̀rọ̀ sọ rántí ẹni tó mọ̀ ọ́ gbọ́. náà bàbá wa Ẹlẹ́bùibọn ti sọ ọ̀rọ̀, ó ti ránṣẹ́ sí Olúìwò padà. ṣé mọ̀ pé ìsọ̀rọ̀ ní gbèsè, Ẹlẹ́bùibọn ti fún Olúwo lésì ọ̀rọ̀ ẹ̀ látàrí kọ́tọkọ́tọ tí Olúìwò ń sọ. bẹ́ẹ̀ Ẹlẹ́bùibọn fi òye gbé, ṣé mọ̀ pé òye làgbà wò. bàbá jẹ́ kó yé wa pé ká tiẹ̀ gbà pé Olúwo lọ́pọlọ. wọ́n ní bíi pé Olúwo ò fẹ́ sá sí wọn lọ́pọlọ, wọn ò ní làákàyè àti gbé ọ̀rọ̀ kalẹ̀. ọ̀tọ̀ níbi tí ó yẹ kó Olúwo ṣe sọ, ó fẹ́ béèrè fún ìrànlọ́wọ́ ni, torí ẹ̀yin rúsídà ẹ̀sìn alákatakítí náà lè dá wàhálà lẹ̀. ó wá fẹ́ béèrè fún ìrànlọ́wọ́, ó wá sọ bíi pé bóyá ìgbéraga pé káwọn oníṣẹ̀ṣe tó láwọn lóògùn kọ́ wá dánṣẹ́ wọn wò. no, Ẹlẹ́bùibọn ni wàá fi sùúrù pé wọ́n ni. ṣé mọ̀ pé bàbá, àwọn ibi tẹ́ ẹ máa ti mọ̀ pé Yorùbá ọpọlọ wà fún wa nìyẹn. náà bàbá ti láyé wa o, wọ́n ní kẹ́ ẹ tó lè ráwọn oníṣẹ̀ṣe kí wọ́n tẹ̀lé àwọn ọmọ ogun Nàìjíríà, yálà ọmọ ogun àbí àwọn ẹlẹ́ṣọ́ ààbò lọ jagun, á jẹ́ wípé ó ní bánú ni, tó túmọ̀ sí pé ó ní ẹni tí Ifá rán sí babaláwo pé kó lọ ṣe lóore nínú àwọn ológun náà tàbí nínú ojú ogun náà. bẹ́ẹ̀ kò wá ṣe pé ó máa tẹ̀lé wọn lọ o, òun ó wà nílé, yóò máa bá wọn sa iṣẹ́, yálà kó máa sa àbìlù tàbí kó máa bá wọn clear ọ̀nà. òun máa wà nílé, máa bá wọn ṣaṣẹ́ ni títí táwọn ológun náà ó fi borí ogun. bẹ́ẹ̀ àwọn tí babaláwo yìí tì lẹ́yìn, wọ́n á borí, wọn ò sì tún ní pa wọ́n. iṣẹ́ tí oníṣẹ̀ṣe wà fún nílẹ̀ Yorùbá nìyẹn. tógun bá dé, ẹ má ṣì gbọ́ o, torí kọ́tọkọ́tọ t'Olúwo sọ yìí, òun ni ó fà á tí bàbá wa Ẹlẹ́bùibọn fi jáde. wọ́n tètè yá yànnàná ẹ̀ fún Olúwo nítorí pé kò ní ọpọlọ débẹ̀. nílẹ̀ Yorùbá àwọn oníṣẹ̀ṣe jagun o, nítorí a ní àwọn aṣojú tó lọ jagun bíi àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò, Lísà, Balógun, Ààrẹ Akọgun, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ iṣẹ́ àwọn ológun nìyẹn. ohun tí Olúwo mọ̀ nípa ìṣẹ̀ṣe nìyí o, torí ó jáde nínú ọ̀rọ̀ ẹ̀, ó sọ kọ́tọkọ́tọ, ó ní ìsìn la máa mọ̀ tí babaláwo bá fẹ́ràn àwọn ará ìlú, tó bá fẹ́ràn ilẹ̀ Yorùbá kó jáde kó wá jagun. gẹ́gẹ́ bí ìwáṣẹ̀, nítorí Yorùbá sọ pé ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, tó túbọ̀ sí pé tí àwọn babaláwo láyé ìgbà ẹni títí dì sí every ọ̀rọ̀ ọ̀run, gẹ́gẹ́ bí tí bàbá wa Ẹlẹ́bùibọn sọ ni pé every ọ̀rọ̀ ọ̀run àti ìtàdógún ni wọ́n máa ń wúre, ni wọ́n máa ń da obì tó máa ń wúre fún ìlú, fúnlẹ̀ Yorùbá. ṣùgbọ́n Olúwo farabalẹ̀ dé gbogbo bẹ́ẹ̀ kó lè mọ ìgbà tó jẹ́ pé ẹ̀sìn ẹlẹ́sìn ló gbèrú sórí. ṣé àwọn tó wá ń wúre tó fi gbogbo ìgbà wúre yẹn lolúwo wá tàkùtù sí tó sọ pé wọn ò fẹ́ràn ilẹ̀ Yorùbá? bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìwádìí ni pé àwọn oníṣẹ̀ṣe yìí ó ní bí ọjọ́ márùn-ún tí wọ́n gbọ́dọ̀ máa ṣe ètùtù fún ààbò àti àlàáfíà ilẹ̀ Yorùbá. ṣerú àwọn ìyẹlẹ wa fẹ́ sọ pé wọn ò nífẹ̀ẹ́ ará ìlú tó? bàbá wa Ẹlẹ́bùibọn tó wá sọ, wọ́n ní àwọn ọba ilẹ̀ Yorùbá ló jẹ́ kó pé bíríkó tó jẹ́ kó lọ wá ìbí agbára ìlú kọ̀ọ̀kan bíi ogun ọjà ìlú tí bàbá náà sọ. nítorí wípé ṣẹ́rí ogun ọjà ìlú yìí, òun ló máa prevent ilẹ̀ Yorùbá tí ogun òfin ní wọlé. àwọn òṣàyẹ àwọn kinní yẹn ló máa bọ́ padà. àwọn nǹkan yìí ló máa ẹ̀pù ilẹ̀ Yorùbá. ṣùgbọ́n a ti gbàgbé àṣà, a ti tọ̀làjú bọ̀, a ti tẹ̀sìn bọ̀, ọ̀pọ̀lọpọ̀ wá gbàgbé ohun tó yẹ ká ṣe. ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ wa, òun mo fi sọ nínú fídíò mi pé
a ti fi ìlànà sílẹ̀ ohun tí ò jẹ́ ká rán là ń rán. Ẹ wo ẹ̀yin ìyá mi bàbá mi Ẹlẹ́buibon padà fún Olúwo ó kàbùkù ẹ̀ ọ yànnàná ọ̀rọ̀ fún nítorí ọ gbà pé Olúwo ò gbọ́n ni ṣùgbọ́n bàbá láàyè tó wà nídìí jù báyìí lọ ilé làbọ̀ sinmi oko ẹ̀dá ẹ lè bá tiwa jẹ́ pẹ̀lú like ẹ share ẹ subscribe ẹ gbọ́wọ́lé ẹ bá wa tẹ̀ sójú ẹ bó kó lọ fàáfà láfi kí n pé Ileodua gbè wá o kò ní gbọ̀dàlẹ̀ Ileodua ilẹ̀ abínibí wa.